kó balẹ̀ bí oṣù mọ̀ yìí gbogbo ènìyàn òun tẹ́ rí gidigidi o. Kíyàsí ọgbàmùgbàmù ojú ọrùn òkè gbàmù sinimá ìgbéléwò tí omi gbogbo ìlú títí di o. Kíyàsí sinimá tó ń kọ́ ni lọ́gbọ́n ni. Kíyàsí action park nínú nílẹ́gbẹ́. Kíyàsí iṣẹ́ full of suspense. Kíyàsí àwòtúwò ni. Nàìjíríà tẹ́ báyìí táwọn olùkúnjọ bí Stanley táwọn olùkúnjọ bí Victoria Olúdayọ Matthew Olúwa pẹ̀lú Fúnmi Taiwo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Akẹ́tẹ́ dàn tuntun bó tẹ̀ bá Affluent World Company 4 Aluya Shopping Complex Old Ife Road Alágíá Ìbàdàn 00-3223-1931 àti Bodatinta Quality Films ní Nàìjíríà KAC pẹ̀lú ìtọ́nà ẹ̀mí mọ́ra fi gbé kalẹ̀. Ẹ máa rà o, orúkọ Jésù Kristì yóò dára fún yín. Why P call me now? Bala. Mommy. Kí ló ń ṣe níbí? Káso ma. Ọ̀rẹ́ mi kan ni ó máa ní kí n wá dúdú ohun bí mo dẹ̀ ń pè kò tiẹ̀ P call mi. Òun ló bóyá òun náà á dẹ̀ ti máa try ẹ o. Jẹ́ kí n wo. Kí ni màá wá fún ẹ báyìí o? Ó dàbí pé mo ní apple méjì kan nínú báàgì mi. God bless you. Odabo. Yes, ma. Ese mo mi. Ese ma. Ma ti try gan ni bi ma gbe ko. Ogbeni. Lo nsele. Koruko fun eni kan be nsi. Ajoje laye mu kan wa nu e. Emi mo lele. Sori e pe sa emi na fun o me nu me soro sa o gani mu ka wa emi mo ni bi o le fi sile ma wori eyi boys kilo ti e ma n sawon pikin gan gba to fun mi ni nkan ti won ni pikin oke meyo ko wa ama efu. Ọgbẹ́ni kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Agbọ́tọ̀ gàmbẹ́sọ̀ ní ìṣòro pé kókó kinẹ́wẹ̀ lẹ̀. Ọ̀jú báyìí. Èmi mo lápù dà. Èwọ́ wo? Èmi mo lápù. Kó o sílẹ̀ tó gbọ́ ọ̀gọ́ sọ fún ẹni tó ṣe. Kó o fini sílẹ̀. Ọgbẹ́ni tó kíni ọwọ́ ẹlẹ́jọ́. Kó sílẹ̀ ọ̀gá ìṣíjú tó ti lè máa wá kiri. Ẹyin boys. Kó kíni sílẹ̀ jẹ́. Well done. Ọgá o. Ọgá o. Sports man aboy. Wọ́n sáré jọ kàrà lọ. Ó gbé àsáré gan ṣá. Náà ẹni kò fi báwa dẹ́rú ẹ̀ ò kó mú jẹ. Ó ti ẹ̀ speed gan. Láti tó omi. Bàbá aṣáájú ẹ̀ fún ló gbére nígbà. Kí ló fẹ́ parí ayé ẹ̀sìn lélẹ́ yo? Ìjọ rẹ̀ ò jù bẹ́ẹ̀ ọwọ́ ṣe ká tó yẹ sọ̀ká ìlà ló fẹ́ fún ọrọ̀ wọn. Ọwọ́ ṣe sùúrù sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀rù ló wà láà. Ẹ̀rù máa ṣe pàtó rí. Ẹ̀rù. Ọ̀gá àgbà. Ìgbà ìlú ilé ti wà. Ọ̀gá àgbà. Ọ̀gá kí ló ṣẹlẹ̀? Oluwa dara o dara si mi eye o
Emi ajijo pe, Emi ajijo pe, Olorun to da mi si.
emi aji to ope emi aji to ope emi aji to ope fọlọrun to da mi si emi aji to ope emi aji to ope emi aji to ope fọlọrun to da mi si emi aji to ope emi aji to ope emi aji to ope fọlọrun to da mi si. Jesu to da mi si o ota iba ti bori aye mi ope lope Jesu to da mi si o ota iba ti bori aye mi ope lope Jesu to da mi si o ota iba ti bori aye mi ope lope Jesu to da mi si o ota iba ti bori aye mi o seun seun mo ma dupe fo da mi si o o seun seun mo ma dupe fo da mi si o o seun seun mo ma dupe fo da mi si o o seun seun mo ma dupe fo da mi si o o seun seun mo ma dupe fo da mi si o o seun seun mo ma dupe Mama dupe o da mi si o o seun seun mama dupe.